Orin Dáfídì Kẹrinlelogbon. Èmi yóò máa fi ìbùkún fún Olúwa nígbà gbogbo. Ìyìn rẹ̀ yóò máa wà ní ẹnu mi títí láé. Ọkàn mi yóò máa ṣògo nínú Olúwa. Jẹ́ kí àwọn onírẹ̀lẹ̀ gbọ́, kí inú wọn kí ó sì máa dùn. Gbé Olúwa ga pẹ̀lú mi, kí ẹ sì jẹ́ kí a jọ gbé orúkọ rẹ̀ lékè. Èmi wá Olúwa, ó sì dá mi lóhùn, ó sì gbà mí kúrò nínú ìbẹ̀rù mi gbogbo. Wọ́n wò ó, ìmọ́lẹ̀ sì mọ́ wọn, ojú kò sì tì wọ́n. Ọkùnrin olùpọ́njú yí kígbe, Olúwa sì gbọ́ ohùn rẹ̀, ó sì gbà á là kúrò nínú gbogbo ìpọ́njú rẹ̀. Áńgẹ́lì Olúwa yí àwọn tí ó bẹ̀rù rẹ̀ ká, ó sì gbà wọ́n. Tọ́ ọ wò kí o sì rí i wípé Olúwa dára. Ẹni ayọ̀ ni ọkùnrin náà tí ó gbẹ́kẹ̀lé ààbò nínú rẹ̀. Ẹ bẹ̀rù Olúwa, ẹ̀yin ènìyàn rẹ̀ mímọ́, nítorí pé kò sí àìní fún àwọn tí ó bẹ̀rù rẹ̀. Àwọn ọmọ kìnìún a máa ṣe aláìní, ebi a sì máa pa wọ́n. Ṣùgbọ́n àwọn tí ó wá Olúwa kì yóò ṣe aláìní ohun tí ó dára. Wá, ẹ̀yin ọmọ mi, fi etí sí mi, èmi yóò kọ́ yín ní ẹ̀rù Olúwa. Ta ni nínú yín tí ń fẹ́ ìyè, tí ó sì ń fẹ́ ọjọ́ púpọ̀, kí ó lè gbádùn ọjọ́ rere? Pa ahọ́n rẹ mọ́ kúrò nínú ibi, àti ètè rẹ kúrò nínú ẹ̀tàn sísọ. Yà kúrò nínú ibi, kí o sì ṣe rere. Wá àlàáfíà, kí o sì lépa rẹ̀. Ojú Olúwa ń bẹ lára àwọn olódodo, etí rẹ̀ sì ṣí sí ẹkún wọn. Ojú Olúwa korò sí àwọn tí ń ṣe búburú, láti ké ìrántí wọn kúrò lórí ilẹ̀. Nígbà tí olódodo bá ké fún ìrànlọ́wọ́, Olúwa á máa gbọ́, á sì yọ wọ́n jáde láti inú gbogbo wàhálà wọn. Olúwa súnmọ́ etí ọ̀dọ̀ àwọn oníròbìnújẹ́ ọkàn, ó sì gba irú àwọn tí í ṣe onírora ọkàn là. Ìpọ́njú àwọn olódodo pọ̀, ṣùgbọ́n Olúwa gbà wọ́n kúrò nínú gbogbo rẹ̀. Ó pa gbogbo egungun wọn mọ́, kò sí ọ̀kan tí ó dá nínú wọn. Ibi ni ó mú ikú ìkà wá, àti àwọn tí ó kórìíra olódodo ni yóò jẹ̀bi. Olúwa ra ọkàn àwọn ìránṣẹ́ rẹ̀ padà, kò sí ọ̀kan nínú àwọn tí ó gbẹ́kẹ̀lé tí yóò jẹ̀bi.